Báwo ni? How are you? Báwo ni? Ṣé dáadáa ni? Are you okay? Ṣé dáadáa ni? Ẹ káàárọ̀, good morning. Ẹ káàárọ̀. Ẹ káàsán, good afternoon. Ẹ káàsán. Ẹ káalẹ́, good evening. Ẹ káalẹ́. Ẹ má bínú, I'm sorry. Ẹ má bínú. Bẹ́ẹ̀ ni, yes. Bẹ́ẹ̀ ni. Rárá, no. Rárá. Ẹ jọ̀ọ́, please. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Please, I'm sorry. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Inú mi dùn láti rí yín. I am happy to see you. Inú mi dùn láti rí yín. Mi ò gbọ́ Yorùbá. I don't understand Yorùbá. Mi ò gbọ́ Yorùbá. Mi ò lè sọ Yorùbá. I can't speak Yorùbá. Mi ò lè sọ Yorùbá. Ẹ káàbọ̀. You are welcome. Ẹ káàbọ̀.